children that have been yearning to listen to your voice again. Thank you for your children at home, technically confined by pestilence. Thank you because your word has legs to walk. And when your word is sent out, it walks into all the chambers of the listeners to heal them, to save them, to rescue them, to protect them, preserve them, and deliver them from destruction. Thank you because your children are preserved. They are saved from all the calamities storming the world. They are the call out from the world. They are in the world, but they are not of the world. And so, all the calamities chastising the world, we never get to them. But at the same time, we have to listen to your voice anywhere they are. And here again we gather for this wonderful Bible study. We know that you'll be using it to whet their appetites, to reawaken them for heaven. Lord, we thank you for what you've been doing through your word. Accept our thanks in Jesus' name. Amen. Ministers you'll be using, pray that you strengthen him the more tonight in Jesus' name. Amen. Let your word heal. Amen. Let your word save. Amen. Let your word deliver. Amen. Let your word comfort. Amen. Let your word elevate. Amen. Let your word make us to move forward. Let your word weaken our spirits. Amen. Let your word encourage us. Amen. Let your word bring more anointing to us. Amen. Thank you, Father, because you will do so. For in Jesus Christ's name we pray. Amen. You specially welcome to another Bible study this week. We appreciate your attention to us, listening to us, fixing your interest in the Bible study. Pray that the Lord of heaven will uphold all his children and bring more souls into his kingdom in Jesus' name. Amen. We want to listen to the Bible study again. But before that, we want to receive message from the choir presentation. Don't forget that this presentation of Bible study is from the Gospel Church of the Living God, as usual. And the man of God ministering is Pastor P.B. Oweye. But before his administration this evening, the choir will give us a rendition. And we pray that the Lord will bless you through the song in Jesus' name.
But the time comes olóde tán very soon tí àwọn olùsìntòótọ́ that the faithful yóò servants, máa sin baba nínú ẹ̀mí they worship God in the àti spirit nínú òtítọ́ and in truth. pé kì í ṣe lórí òkè yìí It's no more Lórí a mountain or the other one, níbí lọ́hùn or here or there. ìmúṣẹ tó ti ń ṣe nínú ìjọ rẹ nígbà tó ti gòkè lọ sórí ìtẹ́ tó ti dẹ̀mí mọ́ lórí ìjọ. The fulfillment started when you pour the Holy Ghost on the church after your ascension. bí ò bá yé wa tẹ́lẹ̀ ó ń yé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. If we didn't understand it before, we are getting the understanding better torí now. ìjọsìn ti di ìjọsìn inú ẹ̀mí. Because worship now has become spiritual and individualized. gbogbo ilé ìpéjọpọ̀ That- ìjọ wà nínú ilé ìjọ wà nínú ọkàn. That the meeting places have been closed down. The church is now at home and in individual ayọ̀ wà souls. nìyẹn adúpẹ́lẹ́wọ́ yẹn lọ́pọ̀lọpọ̀. Thank you for this, O Lord. lálẹ́ yìí a tún farabalẹ̀ afẹ́ bá yín pàdé. We want to encounter you in a special way tonight. gbogbo àwọn olùgbọ́ wa All our nínú listeners, ilé at home, lọ́nà jíjìnrere far and lálẹ́ near. jẹ́ ká bá ọ pàdé. encounter us in Jesus' name. kí ìpinnu ayébáyé rẹ kó ṣẹ mọ́ wa lára. That your eternal plan will be fulfilled in our ní lives. orúkọ ńlá Jésù ni mo gba àdúrà. In Jesus' So this Bible study, for those of you that you will get copies latest by tomorrow on our website, gclgng.com. If you print just Gospel Church of the Living God, it will give you. You will also get it, say by tomorrow, on our church Facebook page. So you can get there, download and print out. So you can get copies. All the previous ones that you have probably missed, you will get them on our website too. Àkórí ẹ̀kọ́ wa lẹ́yìn lábẹ́ ẹ̀kọ́ lórí òkè Olífì. Our topic for tonight under the Olivet Discourse. Kíkójọpọ̀ Ísírẹ́lì lẹ́ẹ̀kan sí. The regathering of Israel once more. Kí eléyìí yé wa. For us to understand it, Ẹ jẹ́ ká ka Mátíù orí kẹrìnlélógún tí à ń kà á lọ. let's look at Matthew chapter 24. Kí a gbé láti ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n dé 29 to 31. lójú kan náà lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọn ni lé oòrùn yóò ṣókùn. Immediately after the tribulation of those days, the sun will be darkened, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. and the moon will not shed its light, àwọn ìrà and the stars will fall from the sky, agbára ojú ọ̀run lè ó sì mì tìtì. and the parts of the heavens will be shaken. nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn lé ọ̀run. Then the sign of the Son of Man will appear in the sky. nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú. And then all the tribes of the earth will mourn, wọ́n ó sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. and they will see the Son of Man coming on the clouds of heaven with power and great glory in brilliancy and splendor. Ẹgbẹ́dẹ́ 31. yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn tí òun ìpè ńlá. And he will send out his angels with a loud trumpet call. wọ́n sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ. And they will gather his elect, his chosen ones, from the four winds, even from one end of the universe to the other. láti ìkangun ọ̀run kan lọ dé ìkangun kejì. Ọ Jésù olùgbàlà sórí ilẹ̀ ayé láti wá fìdí ìjọba múlẹ̀ là ń kà yìí. The coming of the Lord Jesus Christ into the world to establish his government or kingdom is what we're reading. A ti wo ìpọ́njú ńlá tó máa dé bá ayé. We've looked at the great tribulation that will come upon the world, Eléyìí tó dẹ̀ dé tán báyìí. very imminent. Lẹ́yìn ìpọ́njú yẹn, After the great tribulation, ọmọ ènìyàn yóò farahàn the Son of Man will be revealed láti fi òpin sí ìjọba ọkùnrin ẹ̀ṣẹ̀ tó máa ṣàkóso ayé tọ́lọ́run máa pọ́n lójú á pọ́n ìjọba ẹ̀ lójú.
to put a terminal end to the government of the man of sin, whose government God himself will attack and Ìmúrasílẹ̀ afflict. ìjọba òun ló ń lọ lọ́wọ́. There is a preparatory reflections of the government everywhere in the world. Ó ń lọ lọ́wọ́, ó dẹ̀ ń yá kánkán. In fact, with the accelerative tempo. Kódà tí ò bá ṣe pé olùgbàlà ní ètò If it were not that Jesus has a very special plan, pé òun yan ìjọ òun sí ìpọ́njú, that he has never appointed his church to wrath, pé wọ́n á mú wa la gbogbo nǹkan tó máa dé bá ayé já. that we sail us through all the turbulence of Gbogbo the ẹni tó wà world. lórí ilẹ̀ ayé báyìí ni a ti fẹ́ kó wọnú ìjọba aṣòdì tán. Almost everybody in this world has technically been lured into the government of Antichrist. Ẹ má gbàgbé, ayé forget. ó ti di abúlé kékeré. The whole world has become a global village. Ó ti di abúlé kékeré. It has been reduced to a village Ẹ̀rí gbogbo wa báyìí technologically. gbogbo àgbáyé ló ní wà láti mọ́lé lórí ikọ́. You see, Àti ẹni the tó whole sí. world is technically confined because of coughing and Ti virus. gbé àwòrán wa, ìka wa, gbogbo ẹ̀ láti gbé wọnú ayélujára. All our identities have been technically, our been entered into internet. Bí gbogbo ayé bá wá yọ̀ǹda ìjọba wọn, àwọn alágbára ayé tán bá yọ̀ǹda ìjọba wọn, alágbára mẹ́wàá tó máa lágbára kẹ́yìn láyé, tán bá wá yọ̀ǹda ìjọba wọn fún ìwo kékeré tó máa ṣe àkóso ayé, tán bá yọ̀ǹda. If the whole world, particularly the eventual 10 world superpower, would surrender their powers and their government to the small horn that will emerge, Tí í ṣe ẹni tí Bíbélì pè ní ẹranko ìkẹyìn. which is what the Bible calls the last beast. Ẹni tí nínú májẹ̀mú tuntun tí bàbá wa Paul pè ní ẹni tí ń ṣòdì, aṣòdì. Which our Paul the apostle called Antichrist. Á rọrùn gidigidi fún láti máa darí ayé lọ́wọ́lọ́wọ́. It will be easier for him to rule the world. Ẹ rí i pé ayélujára òun ni gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi fi ń gbọ́ mi báyìí. Because of internet, that's what makes it easier for you, my listeners, far and near, to Ẹ̀kọ́ listen tí to mò ń me. ṣe lọ́wọ́ ẹ báyìí kò síbi tí ẹ rí lórí Instagram, Facebook, YouTube, ẹ rí anywhere lẹ́tí lè rí. This lecture could be captured under the YouTube, the Instagram, and the Facebook, Kódà, everywhere. Tí a bá ń lo Skype, tí a bá ń lo Zoom, ẹnìkan á kó gbogbo ayé sínú ìpàdé, á kó wọn sínú ìpàdé tá a máa wò wọ́n báyìí gbogbo tó ń ṣe inú yàrá ẹ̀ á mọ́nítọ̀ yín á máa ṣèpàdé pẹ̀lú yín. If we use a Zoom tech now, an individual will monitor all our affairs, privately exhibited. So kò nira fẹ́nìkan láti darí ayé mọ́. Therefore, it is not difficult for an individual to rule the world. And wọ́n ń gbé kúrò ní generation kẹrin báyìí ó ń lọ sí generation karùn-ún tí gbogbo ayé wa ń kùn pé àwọn onígbàgbọ́ wa ń kùn ṣe aṣòdì ti dé ní generation karùn-ún là ń lọ ẹ fọkàn balẹ̀ ẹ má jẹ́ kẹ́rù kò Jésù ní ẹ má jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Technology is moving from the fourth generation to fifth generation now. Some Christians are being troubled. Believe you what I'm saying? Bàbá wa Paul ti Bible ẹ̀kẹ́ lọ says, fún ọ ní don't kí ẹ má allow your jẹ́ heart to be ní tí troubled. ẹ rí àti àlá àti ìran àbí Because- lẹ́tà ẹ má jẹ́ kó dẹ́rù bà yín. Whether by letter, Ọlọ́run by ní ìlànà. revelation, by angels, by preachers, by whatever, you should not be threatened. Kí là ń wí ni pé ìpadàbọ̀ Jésù láti wá ṣèjọba lórí ilẹ̀ ayé ó ti súnmọ́lé tán. The second coming of the Lord Jesus to rule in this world is imminent. Àdúrà gbogbo ẹ̀yin olùgbọ́ mi ni pé Olúwa yóò kà yín yẹ. My prayer is that God will count you worthy. Ìdí ẹ̀kọ́ yìí ni pé ẹ jẹ́ kí n kí yín pé ẹ kú ìmúra sílẹ̀. In fact, the purpose of this lecture is to Ẹ máa múra lẹ̀. somehow greet you. Torí bẹ̀rẹ̀ à ń gbẹ́kọ̀ọ́ lọ. Bàtún bá máa parí expectation. ẹ̀kọ́ alẹ́ báyìí màá bọ́ sí apáyà bí tí Jésù gan ti sọ pé kẹ́ máa múra lẹ̀ máa múra lẹ̀ máa múra lẹ̀. After this Ọjọ́ ayọ̀ wa ni. lecture, we will enter into another level of where Jesus is
are instructing us to be prepared. If Christians hear that Jesus is about to come, we should be happy. If you are afraid, then something is wrong. Because that means you have tentacles, you have properties. That's the day of our redemption. Jesus is coming in the sky. Àwọn tó fẹ́ yóò fọlọ́ pàdé rẹ̀. Ọjọ́ ayọ̀ ayọ̀lá, wọ́n yóò pàdé Olúwa ní sánmọ̀. Gbogbo wa pẹ̀lú Jésù yóò wà níbẹ̀. Àwọn lọ́wọ́ àníyàn àtàrò. Ọjọ́ ìdáǹdè wa ni. Ohun tí a jókòó tì láyé nìyẹn pé kí bàbá wa dé. That's what we are after. Ó gbà wá lọ́wọ́ àwọn ẹranko tó ń jọba lé wa lórí. He delivered us from all these beasts ruling over us. Kódà ìdí tí a fi gbé Jòhánù sérékùtù Pátímò nìyẹn. That was why John was find himself in the island of Patmos. Wọ́n ní kó kí wá láyà. To console us. Láti wá tù wá lára. That is coming to console us. Gbogbo tẹ́ bá ń là kọjá lónìí. Whatever you're passing through, the Lord is coming. Ara àwọn ìnira tí yóò yẹ kó bá wa, tó ń bá ayé tí yóò yẹ kó bá wa, torí pé àtẹ̀wánú ayé ní coronavirus tó ń jà lọ́wọ́. A part of sharing of the problems of the world is this corona. Even though we are not victims or patients, but then the circumstances have bent us by force. Ẹ fọkàn balẹ̀ gbogbo Kìrìsìtẹ́nì tó bá ti rí gbàlà. But all Christians born again should be at peace. Pé bàbá mi ò ní kó wọn kó ọ̀nù ayé. Jesus prayed that, Father, I am not praying that you should take them away from the world, but preserve them from all evil. Àdúrà lórí àlùfáà nìyẹn. That is the prayer of the high priest. Ṣé ló súre lé wa lórí? He blessed us. So ibi ò ní bá yín láyé. So no evil shall befall us. Ẹ gbàgbé ibi ò ní bá yín láyé. Forget about it. No evil shall befall you. Ẹ̀kọ́ tí mò ń ṣe lọ lọ́jọ́ Sunday ìgbà tí mo bá bọ́ sí apá kejì ẹ̀. Kódà mo kàwé ọmọ arákùnrin kan, ó kọ̀wé yẹn ní Máàṣì, wọ́n publish ẹ̀. Mo rà ní Saturday. I bought it online anyway. It's not. I bought a particular book online on Saturday. Coronavirus and Christ. The title is Coronavirus and Christ. Mi ò tí ì kà tán, mo glance through. I have not finished reading it. I only went through. Ó ti kẹ́sẹ̀ mi. But the introduction was very, very fascinating and impressive. He started with his own testimony. Thessalonica 1 Thessalonians chapter 5 verse 9 to 10. Ó ní wàhálà kan tó rò pé ṣe lòun máa kú. Ọlọ́run sọ fún wípé kì í ṣe bínú rèé o, òun ò bínú o. So èdè tó wá ń pèsè wa létí pé Ọlọ́run ò bínú sí wa báyìí o. He was telling us that God is not angry with us now. Ọlọ́run ò bínú sí wa báyìí rárá. God is not angry at all with us. Ẹ̀ka Thessalonica 1 orí 5. Yes. You know. Ó summarize ẹ̀ lédè ara ẹ̀ pé òun Ọlọ́run ò bínú o pé this is not my wrath. I am not at wrath with you at all. Ṣùgbọ́n sí àti ní ìgbàlà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Pé ìgbàlà tó wà lọ́kàn mi. For God has not appointed us to wrath. He did not select us to condemn us, but that we might obtain his salvation through our Lord Jesus Christ the Messiah. Tí ó kú fún wa. Who died for us. Pé bí a bá jí tàbí bí a bá sùn. Ìyẹn ni pé bí ẹnikẹ́ni bá kú sínú wàhálà yìí tàbí a wà láàyè pé ká máa bá ń gbé ẹ̀ka tó. Kí a lè jùmọ̀ wà pẹ̀lú rẹ̀. Àtàwọn tó bá kòrónà lọ àtàwọn tí a ti lọ níbí ohun tó wà lọ́kọ̀ Ọlọ́run ni pé ká jùmọ̀ ṣe kéni o. Whether we are alive or our own time has come to go. Coincidentally with the time of corona. The purpose is for us to abide with him forever. God is not angry with us. Ibi tó gbẹ́kọ̀ọ́ ibi tó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ṣùgbọ́n nǹkan tó kẹ́kọ̀ọ́ yẹn lórí ni gan-an ibi tó gbẹ́kọ̀ọ́ yẹn lórí ni pé dúró lórí àpáta
The lecture was based on stand on the rock. Dúró lórí àpáta. Stand on the Lórí rock. àpáta ni kò dúró sí. Stand on the rock. Tó kọ̀wé ẹ̀ lórí nìyẹn mi ò tí ì ra yẹ ká tán. Ṣùgbọ́n kí ni mò ń mú jáde ni What wípé am I bringing out? ohun tó fẹ́ kẹ́sẹ̀ mi kúrò ni pé Ọlọ́run o mo máa ń tẹnumọ́ fún ẹ̀yin ọmọ Ọlọ́run pé mo lọ́lọ́run ò ṣe sí wa. Ọlọ́run ò bínú God is sí not wa. angry Mo with lọ́lọ́run ò us. ṣe. Bínú- Ọlọ́run fẹ́ ká wà pẹ̀lú òun. God wants us to be with Ká wà him. pẹ̀lú òun. To be with him. So má jẹ́ kọ́kẹ́ ẹ dàrú. Don't let your heart be lẹ́ni troubled. tí ẹ mọ̀ tó kú nínú kòrólà yìí tó bá ti lè Maybe you gbà ní know Jésù someone that is ó lọ dúró dè that died wá. during this time. If he has accepted Jesus, he has gone to rest. Ọkàn yín ti sinmi nínú Jésù olùgbàlà. Your soul has rested in Christ Jesus. Àwọn ọmọ mi dẹ̀ ti kọ́ lórin bíjì bá ń jà ayé. And if there Èmi is á rí love làwọn in dájú. the world, Ọ̀rọ̀ bá ní ayé. Ara òní ni mí mo I mọ̀ shall never be yẹ. afflicted. Níwájú Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti rẹ́lí. Ibi òní báyìí, ìrìn àwa nìrí. But goodness, So kẹ́fọ́kàn balẹ̀. be at peace. Ọlọ́run ò bá wa jà. God is not angry with us. Ohun tó wà lọ́kàn Ọlọ́run ní ìgbà. Salvation is in the heart of God. Bí a ṣe wà lọ́dọ̀ ẹ̀ títí. How we will be with him Ẹni pé forever. lọ́jọ́ Sunday mo sọ mu On ní Sunday, I ká said dórí ìtẹ́. that Mo we ní apá come to kìíní. the throne. Ó kó wa dórí ìtẹ́ báyìí nínú ẹ̀mí. Brought us to the throne Ẹ pàdé mi nígbà tó spiritually. bá débẹ̀ màá máa ṣàlàyé. Ó máa kó wa dórí He ìtẹ́. will bring us to the Ká wà throne lọ́dọ̀ òun títí ká máa bá to gbé be títí. forever with him. So ẹnikẹ́ni ní ọkàn wa máa dùn pé kípe bá tiẹ̀ dún báyìí déédéé We should Iléyá. be ready and You are- prepared Ẹ̀yin for onígbàgbọ́ ẹ̀ ò departure. sọ nǹkan kan nù You láyé. believers do not lose Torí ọmọ anything kẹta in fẹ́ the dàbẹ́ world. dàbẹ́ dàbẹ́ I don't know what we Ṣé want to dáadáa wá become in dúró the síbi world. ká lè rí díẹ̀ ká ṣe We díẹ̀ are fún. delayed here to get more souls for God. So ó súnmọ́ lé o. It is at hand. Nítorí náà Therefore, lẹ́yìn ìgbà tí Jésù bá ti farahàn. after the appearance Gbogbo of orílẹ̀-èdè Jesus, àgbáyé the àwọn whole tó world. máa jìyà níbi ogun Amagedónì. that will suffer at Armageddon war. Ọjọ́ ìbànújẹ́ ló máa jẹ́ It fún will àwọn kan. be a sad and sorrowful day. Ẹ má gbàgbé ìgbàsókè tẹ́ máa ṣẹlẹ̀ kí Jésù tó farahàn láwọ̀ sánmọ̀. Remember that the rapture would have happened before Jesus' second coming. Ẹsẹ̀ tí a fẹ́ wò lálẹ́ yìí ni ẹsẹ̀ 31. The verse we want to look Ẹsẹ̀ into 31 yẹn ò verse ní nǹkan tí a 31. ń ṣe pẹ̀lú ìgbàsókè àwọn onígbàgbọ́ Bíbélì tó gba Verse Jésù. 31 of Matthew 24 has nothing, it's not Gbogbo ẹ̀kọ́ tá à ń bá bọ̀. synonymous to the rapture. Àwọn ọmọ Ísírẹ́lì ni à ń bá sọ̀rọ̀ níbí. They are basically for the people of Israel. Ìgbà tá a bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ lẹ́ máa rí ìkẹlọ̀ fún ìjọ, ìkẹlọ̀ fún àwọn àpọ́stélì, ìkẹlọ̀ fún àwọn onígbàgbọ́. In the next week, by the special grace of God, we see warning to the church, Ṣùgbọ́n eléyìí tá a ṣì ń to wò the lọ́wọ́lọ́wọ́ apostles, and ìkójọ to believers. tẹ́ bá ti ń wo èdè àyànfẹ́ ń bẹ̀ yẹn. When you look at the word Àyànfẹ́ saints o there, èdè yẹn á yé yín you understand it. tí mo bá gbé yín lọ sọ́dọ̀ bàbá Paul If I take you to nínú Paul Róòmù orí kọkànlá in Romans chapter 11, ẹ gbé láti ẹsẹ̀ kínní verse 1. kéde yẹn lè nítumọ̀ sí yín dáadáa. Romans 11. Róòmù Jẹ́ mo ní yes I asked them, bẹ́ẹ̀ has God totally rejected and disowned his people? kí a má rí i. Of course not. Nítorí Ísírẹ́lì lé mi pẹ̀lú. Why? I, myself, am an Israelite, Láti inú irú ọmọ Ábúráhámù. a descendant of Abraham, Bí ẹ̀yà Bẹ́ńjámínì. a member of the tribe of Benjamin. Ọlọ́run kò ta àwọn ènìyàn rẹ̀ nù tí ó ti mọ̀ tẹ́lẹ̀. No, God has not rejected and disowned his people whose destiny he had marked out and appointed and foreknown from the beginning. Tàbí ẹ̀yin kò mọ̀ bí ìwé mímọ́ ti wí ní ti Èlíjà. Do you not know what the scripture says of Elijah? Bí ó ti ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run sí Ísírẹ́lì wípé. How he pleads with God against Israel. Olúwa, wọ́n ti pa àwọn wòlíì rẹ̀. Lord, they have torí killed your àkókò mi prophets. tẹ́ bá wo dẹ́sẹ̀ kẹfà tó ń sọ pé tó bá jẹ́ nípa orí ọ̀fẹ́ ni orí ọ̀fẹ́ ni Ọlọ́run tó ń pè ní orí kẹsàn-án lẹ́ẹ̀kọ́ yẹn ti bẹ̀rẹ̀ wá. It was pé given ní ti àyànfẹ́ history and Jacob historical ni mo analysis fẹ́ràn that Esau ni mo kórìíra. as pertaining to elect, I've chosen So Jacob gẹ́gẹ́ instead of bí Esau. gẹ́gẹ́ bí yíyàn According to Israẹli ní election. àyàn nítorí Abraham. Israel was elected because of Abraham. So Ọlọ́run ò ta wọ́n nù. They were not eternally rejected. Wọ́n gba àánú gbogbo wàhálà kọjá. They passed through Ẹ̀rí bíbẹ̀ severe ó ní sufferings. ìpè
àti yíyan Ọlọ́run. The call Ọlọ́run ò yí and ọkàn padà election lórí of rẹ̀. God is without variableness. It's Kò without yí ọkàn changing. padà God lórí never rẹ̀. So changes. èdè àyànfẹ́ níbẹ̀ yẹn kì í ṣe àyànfẹ́ ìjọ. Àyànfẹ́ nítorí àwọn bàbá. Torí májẹ̀mú pẹ̀lú The Abraham. word saints there is not referring to the Elect, not even saints, the word elect elect. there is not referring to the church. It's not referring to the Gentile church. Thank It's you very referring much. to the people So, of Israel because of Abraham. Bíbélì ti sọ̀rọ̀ tipẹ́ The Bible has forewarned láti ọ̀dọ̀ bàbá Mósè from Moses fóun máa kó wọn jọ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin níbi tá a bá tún that wọn we ká sí. gather them from all the four Ẹ corners jẹ́ kí n of the bẹ̀rẹ̀ lọ́dọ̀ world. rẹ̀. Deuteronomy chapter 30 verses 1 to 5. In Deuteronomy Orí 30, ọgbọ̀n ẹsẹ̀ ìkẹta 3 to 5. sí ìkarùn-ún. Orí yóò ọgbọ̀n. yí oko ẹrú rẹ Then the Lord your God will restore your fortunes yóò sì fún ọ and have compassion upon you. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Yóò And yí we oko gather ẹrú you rẹ again. padà. Yóò ṣàánú fún ọ. Yóò kó ọjọ́ pọ̀ ní gbogbo orílẹ̀-èdè ibi tí a tú ọ ká sí. And we gather you again from all the nations where he has scattered you. ẹni rẹ pín ọ̀run. Even if any of your dispersed are in the uttermost parts of the Ẹ heavens. fi èdè yẹn wé 31 pé ìpè òkun ọ̀run á pè wọ́n láti ìpẹ̀kun ọ̀run bí tá a bá kó wọn lọ. láti ibẹ̀ ni olúwa ọlọ́run rẹ yóò kó ọjọ́. Yóò kó ọjọ́. From there, the Lord your God will gather you, and from there will he láti bring ibẹ̀ ni you. yóò sì mú ọ wá. Ó ti yé wa bẹ́ẹ̀ yẹn so. Tonight's lecture, Eléyìí tí a pè ní ìkójọpọ̀ Ísírẹ́lì. the regathering of Israel. Kí mi kọ́ á tún wá sọ pé ìgbàlà Ísírẹ́lì. Sakaraya ní ojú àrọ̀ kúrò pátápátá tí Ísírẹ́lì máa ní. Which in the book of Zechariah was termed the latter rain. Thank you very much. Ọlọ́run máa yí padà sí Ísírẹ́lì. God will turn again to Israel. Ẹ gbé Bíbélì tí ẹ ń kà nínú Róòmù orí 11 yẹn, ẹ gbé láti verse 26 kàkà díẹ̀. Romans chapter 11 verse 26. Ọlọ́run máa padà rí wọn, That Ọlọ́run God máa padà will gbà wọ́n là. revisit Israel. Yes, Bíbélì lẹ́yìn. As it is written, the deliverer will come from Zion. Inú ìwé Ọbadáyà la He ti will kọ yẹ banish pé ungodliness from Jacob. lórí òkè Síónì ni olùgbàlà á ti máa dìde jáde wá. In Obadiah, the Bible says, a deliverer shall come from Mount Zion. Ẹ má jẹ́ kí n digress torí ẹ̀kọ́ ìgbà digress máa digress mọ́ mi o. Bẹ́ẹ̀ máa gbàgbọ́ máa digress díẹ̀ díẹ̀. Lórí òkè Síónì yẹn. When we ẹsẹ̀ go yẹn ni to wọ́n yàn. Jerusalem, Wọ́n ní nítorí náà. we go to Mount Zion. Wọ́n ní ká jẹ́ ká wá ṣe deliverance fáwọn tó bá ní pé bí gangan náà ti gbọ́dọ̀ máa ṣe deliverance kì í ṣe That nǹkan tí Bíbélì deliverance túmọ̀ sí must be nìyẹn. done on Mount Zion. Àwọn tó bá ti lẹ́mìí èṣù kan máa jáde lórí òkè Síónì That báyìí ká máa everybody ṣe should come out for deliverance. Rọra bọ́ sẹ́gbẹ̀ẹ́. That was not actually what the Bible is saying. Ẹgbẹ́ ni mo bọ́ sí mi ò rí I wá máa stood dá aside. lórí Bíbélì níbẹ̀ yẹn láti wá máa ṣe deliverance fáwọn ẹlẹ́mìí èṣù. N bá ti ń ṣẹ̀kọ́ níbi ẹ̀mí èṣù ń jáde. If I give lecture, demons Ìgbàlà jump lọ́lọ́run out. túmọ̀ sí kí ni mo lọ́lọ́run sọ. Kí Salvation. ni mo lọ́lọ́run sọ. Salvation. Ọmọ mi kan ló ń jẹ́rìí níjọ́sí níbi tí mo ti ń ṣe ìsọjí mo ń ṣe ìsọjí ní Ìdáṣà. We are doing Ìsọjí ìta gbangba ni open air service at mi ò mọ̀ pé Idasa. lẹ́mìí èṣù ni mi ò pọ́ lọ́kọ̀ ọ̀run. I didn't know he has an invisible Ẹ̀kọ́ là ń ṣe tí husband. ẹ̀kọ́ bá láyà. The lecture touched Ọ̀rọ̀ yẹn ló her. gbé lọ lé. He took that home. Nígbà tó ojoojúmọ́ lọ́kọ ẹ máa ó lọ́kọ láyé ṣùgbọ́n ó lọ́kọ tó máa ń sun títa létí bí dànù. The invisible husband is always there, Ṣùgbọ́n nígbà tí attending ẹ̀kọ́ to bá her. But when she had the bẹ́ẹ̀ ni lecture, ẹ̀kọ́ yẹn ló fi sọ̀rọ̀ jáde nínú tó grown láti inú. the lecture became whole in Ọkọ her, ọ̀run yẹn through dìde which ó gbárí mọ́rin. he spoke Ẹ̀jẹ̀ to ta the sílẹ̀ demon, orí ẹ̀jẹ̀ nílẹ̀ ilé láàárọ̀ and ọjọ́ the kejì. demon went out. Orí ẹ̀jẹ̀ ní ọjọ́ kejì tẹ́jẹ̀ ta á lẹ̀. The demon went Kọ́lọ̀ away. ó ní látọjọ́ yẹn ó lóun rẹ́ mi èṣù tó ń yọ̀ ọ́n lẹ́nu. Only from that day she was delivered. So kì í ṣe orí Jerusalem ní deliverance wà. It was not the physical Jerusalem there. Ètò ìgbàlà tí a máa ṣe fún Ísírẹ́lì ni wọ́n ń sọ níbẹ̀ yẹn. It was salvation of Israel that was Mo being sọ eléyìí prophesied torí here. ọ̀pọ̀lọpọ̀ yín máa lórí ọ̀fẹ́ ẹ lè ní opportunity láti travel lọ sí Israel. I'm saying this Oríṣiríṣi because ẹsẹ̀ ni many máa of you yàn might fún have yín. privileges Ẹ of má going jẹ́ kán there. kó gbó sí yín lápò.
Don't be entangled with religious tenets. They will take you to the wall where your prayer requests will be put. It's just part of tourism. It's not even a holy place. It's part of tourism. So, olùgbàlà yóò jáde láti Israeli ni wọ́n sọ níbí. The deliverer will come from Israel. Ẹ má gbàgbé, òkè Síónì nínú ẹ̀mí la wà báyìí. We are on spiritual Mount Zion now. Ẹ máa kà á. Èyí sì ni májẹ̀mú mi fún wọn. Nígbà tí èmi ó mú ẹ̀ṣẹ̀ wọn kúrò. Nípa ti ìrere ọ̀tá ni wọ́n nítorí yín. Lónìí Israeli jẹ́ ọ̀tá ìrere. Today, Israel as a nation. They are enemies of the gospel. By the time God will fulfill this prophecy, He said He will take away their sins. Number one, ìkójọpọ̀ Israeli àtẹ̀ka Matthew 24:31 àti lọ sí Deuteronomy. Ẹ jẹ́ kí n lo àwọn wòlíì bíi méjì bíi mẹ́ta kí n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ìwé Isaiah 27. Verse 12. In Isaiah 27 verse 12. Yóò sì ṣe ní ọjọ́ náà. And it shall be in that day. Olúwa yóò já èso kúrò ní ibú odò sí ìṣàn Íjíbítì. That the Lord will thresh out his grain from the flood of the river Euphrates. A ó sì ṣàyíjọ lé ọ̀kọ̀ọ̀kan. To the brook of Egypt, and you be gathered one by one. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì. A ó ṣàyíjọ ní kíni lọ́kọ̀ọ̀kan. You be gathered individually. Those who are in Gentile nations, He will harvest them. And they will be attended to individually. He's gradually fulfilling now. Israelis are gathering home. And nobody can contradict it. They are gathering seriously now. Nobody can prevent them from expanding. Before the end of last year, the Golan Heights they claimed in 1967. That they was then owned by the Syrians. Israel didn't surrender the Golan Heights. Anything they claim, nobody can retrieve. They've built so many houses there for people that are coming home. They are eagerly expecting their Savior. It's not Jesus actually they are expecting, but David. They are expecting David, their king. They expect him more than the church expectation of Jesus. They are preparing that their days of redemption is near. The real Jews, they are expecting their Messiah and they are preparing for it. They will gather individually. Ezekiel 34 kí n yọ bí wòlíì mẹ́ta yàtọ̀ sí bàbá Mósè. Ezekiel 34:13. Bàbá Ezekiel gbogbo wọn ló pariwo kò sẹ́nìkan tí òkè. Èmi ó sì mú wọn jáde kúrò nínú àwọn orílẹ̀-èdè. And I will bring them out from the people. Èmi ó sì kó wọn jọ láti ilẹ̀ gbogbo. And gather them from the countries. Èmi ó sì mú wọn wá sí ilẹ̀ ara wọn. And we bring them to their own land. Màá mú wọn wá sí kí ni wọ́n pè ilẹ̀ ara wọn. Láti 1948 ni wọ́n ti nílẹ̀ ara wọn. From 1948, they started coming to their own town, their own country. When this prophecy will be completely fulfilled, the entire Israel people of Jews in diaspora will gather home. If they gathered from all nations home, if Israel withdraws from the world will collapse. All the nations where they are, America, UK, Africa, for all of them to wave bye to the world will collapse. There are blessings upon them that they will exert anywhere.
They are highly exalted because of Abraham. They will return home. Please be at peace. When lecture goes on like this, if God stand upon the covenant of Abraham, and God is there fulfilling his covenant on Abraham, how much more Jesus that offered himself? He offered he used his blood to redeem us from death. All that Jesus has borne will never repeat itself on us. Total and final. Total and final. The salvation of Jesus is total and final. And if God says we can never cast away Israel because of Abraham, he came to David. Say, go and look at the sun and moon. He will never forget his covenant with David. The only person that can stop his covenant from being fulfilled is someone that can stop the movement of the sun and moon. How much more Jesus, the first begotten from the dust, the author and over all the powers of the world, the beginning and the end, he knows the end right from the beginning. God himself that becomes man, that he has come to carry our evil, he carried judgment, he carried death, that life might come, that newness might come. Close your eyes and say, no evil shall befall me. Jesus bore evil, he bore death, he bore judgment. Such things will never cross my way again. He carried them all. Amen. Please, children of God, be at peace. Look at how God stood on his covenant with Abraham. And Jesus said that Abraham rejoiced when he saw my day. That before Abraham was, I am. Should God forget you? God fulfilled the covenant of Abraham. Remember, Jesus was the angel that followed them, that saw them through to the land of Canaan. He was the rock through which they get water. He helped them to pass through the Red Sea. He was the rock following them. He was the manna, he provided manna for them. He is the same person. Will it come to today that he has offered himself for us to abandon you? Never. What Jesus has borne, you will never bear. Amen. The burden Jesus has taken, you will never bear again. His covenant can never be broken. Covenant keeping God. There is no one like you. Jesus, there is no one like you. Hallelujah. Covenant keeping God. There is no one like you. Alpha and Omega. Jesus, there is no one like you. He made Abraham to succeed. Say, take bread, take wine, which later transform to our supper. No matter what happens to you, you will get to the kingdom. I will never forsake you till I fulfill all my covenant with you on you. And it continues. How much more after the resurrection of Jesus? And he came into the midst of the church. He said, peace be unto you. And I say it again, peace be unto you. As Father has sent me, I have sent you. I have sent you forth. If you keep on preaching, behold, I am with you to the end of the earth. He is with you anywhere you are.
Be at peace. Olùgbàlà ni. He's the Savior. Olùgbàlà ni. He's the Savior. Òun gan ni májẹ̀mú. He is the covenant. Òun gan ló ń jẹ́ májẹ̀mú. He is even the Òun covenant. gẹ́gẹ́ ló ń jẹ́ májẹ̀mú. Jesus is the covenant. Nínú Isaiah 42 ní verses. Ó ní màá fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. Say, I will use you and make you a covenant Òun of gan the ni people. májẹ̀mú. Jesus is the covenant. Tó kò lè ṣe ara rẹ̀. Can never deny himself. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ezekiel 37:21. Ẹ̀dẹ́lẹ̀ kà yẹn ẹ̀dẹ́lẹ̀ kà ẹ gbìyànjú kẹ́ ẹ lo outline dáadáa. Àkókò lè jẹ́ kí n ka gbogbo ẹsẹ̀ tó wà I will not be ńbẹ̀. able to read all the. Ẹbẹ̀ ní the verses, 21:37. Ibi tí egungun gbígbẹ ti dìde. Iṣẹ́ ní egungun gbígbẹ tán sọ níbẹ̀ yẹn. Iṣẹ́ ní egungun gbígbẹ tán sọ. Sì wí fún wọn pé. Yes. Then say to them, Olúwa Ọlọ́run wí. Yes. Thus says the Lord God, Kíyèsí. behold, Èmi ó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò láàrin àwọn kèfèrí. I will take the children of Israel Lẹ́yìn from ìgbà tó among ń the bá nations. ṣíbojì wọn. Tó ń ṣíbojì wọn. After opening their graves Tẹ́gìgún gbígbẹ́ dìde. and dry Òun bones tẹ́rù pé kò lè rise dá up, tó máa dá. Àwé gba Jésù o. please accept the Lord Jesus. Egungun tó gbẹ tó túká. A very dry bone. Bọ́ bá rí pé tó bá ti dọ́dọ̀ Jésù ó máa dá fún ọ láyé. You get to Jesus, it shall be well with you. Èèyàn lóru ọpẹ Ọlọ́run òru ọpin. People might think that your end Ó has ní màá come, ṣíbojì not wọn. God. Go open their, I will open their Màá sọ grave wọ́n di ọmọ ogun ńlá. and I will make them great Ibi tá a bá warriors. ti ọmọ wà á jáde níbẹ̀. Anywhere you are confined, God will set you Ohun tó ń free. jẹ́ àjíǹde Jésù tó wá ṣe fún wa gan nìyẹn. That was what the resurrection of Jesus Òun la has ṣe ń come to kéde do. pé kẹgbà Jésù That's gbọ́. why we preach to you Bí to àti accept ọmọ Olúwa Jesus. sílẹ̀kùn. So that even if you are in Bó o prison, kẹ̀bọ̀ òwúrọ̀ Olúwa God gbé will ọ set dìde you níbi free. tó bá wà. If you are demoralized, God will raise you up. Òun ló ń jájíǹde àti ìyè. He is the resurrection and life. So o lè bá kòrólà náà. You cannot go with coronavirus. Tolúwa bá pè ọ́ pé kó wá sí mi níbẹ̀. Except if your departure Oh, coincides the with corona corona period. Máa tẹnu mọ́, a ò kà wọ́n mọ́ àwọn orílẹ̀-èdè. I am not numbered among the nations. Tọ́lọ̀ bá mú yẹn ṣe fún Ísírẹ́lì. If God fulfill Lábẹ́ that ẹ̀jẹ̀ in ewúrẹ́. Israel, under the covenant of goats, Tí gbogbo animals, ibi tó ń borílẹ̀-èdè ò bá wọn. the evil that befell Wọ́n kọjá other láàrin nations wọn. never come their way. Wọ́n kó wọn lọ sí Bábílónì. They took them to Babylon. Wọ́n lọ gé ní láàrin Bábílónì láì farapa. They emerged victorious. Wọ́n ń jọba ní Bábílónì. They ruled in Ibi tí Babylon. tó bá dé, ó máa ga láyé ní Anywhere gbogbo. you get to, you will emerge a winner. Ó ní màá fà wọ́n jáde ní gbogbo orílẹ̀-èdè. I will use them to Ó jẹ́ pé demonstrate ìjọ my àti lọ níbi excellency kó in tó all ní pé ilé nations. ìṣẹ̀lẹ̀ tán ni. The church would have gone Torí before ìjọ ló mú ayé dúró báyìí. all this. The church is Tó bá wá holding the kú world. ayé àti Ísírẹ́lì. If it Tọ́lọ́ remains bá the yọ world kí and àwọn Israel, Ísírẹ́lì lọ́wọ́ ayé rọrùn. if God take the Ibi bá àwọn ará support yòókù. of Israel from the world will enter into trouble. Bíbí ṣe bá gbogbo àwọn ilẹ̀ Kénáánì tí wọ́n ń pa wọ́n bẹ́ẹ̀ nípa ẹran. Bíbí ṣe bá Egypt nígbà tá a yọ Kénáánì lóko Ísírẹ́lì. Ní kété tí Ísírẹ́lì jáde ní Egypt dasán. Immediately, Ó dasán. Israel got out of Egypt. Egypt was destroyed. Àwẹ̀ má fara ẹ ṣeré o. Don't play with your life. Má gbégbé ẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Don't be careless Ó ṣe about your pàtàkì life. nínú ìdílé bàbá àti ìyá ẹ. You are very important in your family. Má sọ̀rọ̀ ẹ dẹ́bẹ̀ ète wọn. Don't become like them who are not born Ó again. wà Yeah. ó wà lára kìkì ẹni tó ń ṣe. Ìdènà. You are among those Tó who bá gbégbé ẹ hinders the fún kọ̀lọ̀kọ̀lọ̀ devil. tó bá dẹ̀kan nínú tiwọn. Olùwà máa jìyà bẹ́ẹ̀ tó If wọn. you become like them, you become an Ṣùgbọ́n ordinary Ọlọ́run gbé person. ọ kalẹ̀. But God has Nínú established ìdílé you yẹn. in that family. Ìlú ibi tán bí ọ very important personality. Even in your town, your Very hometown, important you are personality. very much important. Wà á kàn máa ariwo lásán lọ àmọ́ àgbọ̀ tó máa kọjá. Many destructions, news will be flying here and Ṣé there. nìjẹ́ a máa fẹ́ dúró àwọn? Storms will be rumbling Kò lè and tumbling dọ́dọ̀ ẹ. on Amen. one another. But they Gbogbo will èjì never tó get jà to ní Pọ́ọ̀lù you. nínú ojú omi òkun. Omi ariwo lásán. All the storms Kí ni mo gbé? against Paul Ariwo at lásán. sea Ariwo never lásán. swallowed him. Very They important. made a lot of noise, but Ó ṣe pàtàkì nínú ẹbí ẹ. you are very Má gbéra ẹ important in wọlé your o. family. Tó bá ti wá ń ṣe ra Don't ẹ. ridicule bí yourself. ẹnìkan lásán. Don't drag yourself Máa ń in yí the orí mud. òkè pẹ̀tẹ́lẹ̀ yìí gbogbo káàkiri tó ti gbà pé Stop wandering here and there. sọ̀rọ̀ ẹ di yẹyẹ. But you. Kí lọ lọ́run jókòó ti sàáyé? God, what do you think God is Bàbá after Paul in ní this world? bí a ṣe màlúù ni Ọlọ́run ṣe kéne. God, Paul says, is it
ox or cow that God is taking care of. He said, but God is taking care of us. He's taking care of us. God is looking at the church. So nobody can perfectly the church will never be the same after this lockdown. Amen. The way people usually come late before this situation, if we are released today, people will be coming to church early. People will be coming to church early. When God finishes what He's doing, will grow higher. The church will ascend. Israel shall be gathered. Èmi ó sì sà wọ́n jọ níhà gbogbo. Bẹ́ẹ̀ni. Èmi ó sì mú wọn wá sí ilẹ̀ tiwọn. Ó ti tó. Ẹ máa délé ka yòókù. Mo kàn fẹ́ kéèyàn wọ̀ yín létí. I just want you to understand that God will bring them. Ṣé ẹ rí ibi tí mò ń lọ bẹ̀ gan mo máa bẹ́kọ̀ alẹ́ lọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà nínú outline wọ̀ wá ní àní fẹnu kàn máa kàn yan ní kéré tí a bá ń sọ pé Ọlọ́run fẹ́ rọ òjò ìkẹyìn òjò ẹ̀mí mímọ́. If we talk about the latter rain, Israẹli aṣọ àsọtẹ́lẹ̀ yẹn fún. That latter rain was contextually for Israel. Israẹli ni aṣọ àsọtẹ́lẹ̀ lẹ́nu Jóẹ́lì lé lórí. That very prophecy was contextually for Israel. Ò pé wọ́n gba ẹ̀mí mímọ́ Israẹli ni. That they will receive the Holy Ghost. Bàbá Paul fi èdè kékeré kan parí ẹ̀. Àwa ìjọ Ọlọ́run tí àwa tẹ̀ mọ́lérí lọ́jọ́ Pentikọ́sì. Ọlọ́run máa lọ́ wa sínú ètò ni. The Gentiles were basically engrafted into God's program. Wọ́n lọ́ wa síbẹ̀ ni. We were engrafted into it. Igi tí a mú wá láti inú igbó ni Paul pè wá. We were wide olive tree. Tí a kàn wá lọ sínú. Engrafted into igi òróró ólífì rere. Into the good olive tree. Tí a wá pé nínú àrá rẹ̀. To partake of the riches of the olive. So, ẹ̀mí mímọ́ tá a rí gbà bí èdè bàbá Paul. The Holy Ghost will receive. Hébérù orí kẹfà. In Hebrews chapter 6. À ń tọ́ agbára ayé tí ń bọ̀ wò. We are basically by faith tasting the power of the world to come. Nǹkan tí sẹ́ẹ̀lì máa jẹ nínú ìjọba ẹgbẹ̀rún ọdún nígbà tán bá máa rí gbàlà làwa ń jẹ lọ́wọ́lọ́wọ́. The kingdom we're talking about is the millennium. Ẹsẹ̀ karùn-ún sí ìkẹrin. The power of the millennium to come. Hébérù orí kẹfà ẹsẹ̀ karùn-ún sí ìkẹrin. Nítorí àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan. Yes. Tí wọ́n sì ti tọ́ ẹ̀bùn ọ̀run wò. Ẹ̀bùn ọ̀run ọ̀hún. Tí wọ́n sì ti di alábàápín ẹ̀mí mímọ́. Ẹ̀bùn ọ̀run yẹn là ń fún wa lónìí nígbà tá a bá rí gbà lọ. The Holy Ghost is that very heavenly gift. Ẹ̀bùn ọ̀run yẹn ni wọ́n rí gbà lọ́jọ́ Pentecost. They received the Holy Ghost on the day of Pentecost. Sọ ènìyàn mẹ́ta lọ́lọ́run fẹ́ fún lẹ́ẹ̀bùn ọ̀run. 3 categories of people merit the Holy Ghost. Gbogbo àwọn tí ò ṣe sẹ́lẹ̀ nípa ti ara. Those who are Gentiles, who are non-Jews. Tí Ọlọ́run sílẹ̀kùn fún wa ní ọjọ́ Pentecost. But God opens door of salvation to us on the day of Pentecost. Ó gbà wá wọlé. We were engrafted, we were accepted. Ìwúkàrà tí a fi yeast sí méjì ni a gbé wá ní ọjọ́ Pentecost. The two cakes of bread that contain little yeast in them. So day of Pentecost. Kèfèrí àti Ísírẹ́lì ó gbà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. The two stand for the Jews and non-Jews. Àwa fún wa ní ẹ̀bùn ọ̀run. And a heavenly gift was given to us. Àwa da agbára ayé tí ń bọ̀ lé wa lórí. Which basically means the power of the world to come. The power of the world to come. Tí wọ́n sì ti tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò àti agbára ayé tí ń bọ̀. Èdè mẹ́ta ni ẹ̀bùn ọ̀run. Yes. Graciously tasted the heavenly gifts. Yes. And have become sharers of the Holy Spirit. Yes. Agbára ayé tí. The power of the world to come. How good the word of God is and the mighty powers of the age and word to come. Thank you very much. Àwọn tó máa tọ́ ẹ̀bùn yìí wò ìgbà ìpọ́njú ńlá 1,780 ènìyàn wọ́n tó máa tọ́ ẹ̀bùn ọ̀run wò
wọ́n máa tó agbára ayé tí ń bọ̀ nínú ìpọ́njú. Another, the second section that a set of people that will test it are during the great tribulation after the rapture. That is the 144,000 from the tribe of Israel and the multitude from all nations of the world that will accept the Lord Jesus. They will wash with the blood. They also will taste of the power of the world to come. Then Israel will be the final partaker. Then Israel will be given. The fulfillment of that for Israel, for the salvation of Israel. That will happen when Israel will be gathered from all the nooks and crannies of the world. The Lord will gather them from all the nooks and crannies of the world. They will not gather completely during the Antichrist. But God himself will blow his trumpet to gather them. It is then they will see Jesus physically. They will be saved. That it is called the time of the salvation of Israel. Egbe láti ẹsẹ̀ kẹwàá sí ìkẹrìnlá. Sakaraya orí kejìlá. Èmi ó sì tún ẹ̀mí orí ọ̀fẹ́ àti ẹ̀bẹ̀ sórí ilé Dáfídì àti sórí Jerusalem. Orí ọ̀fẹ́ táwọn arígbà lónìí náà máa rígbà nígbà yẹn o. They will receive a grace. Orí ọ̀fẹ́ tá máa bẹ̀bẹ̀ gbà wá. They will receive grace to cry for mercy. For penitence. Wọ́n sì máa wò mí ẹni tí wọ́n ti gún lé ọkọ̀. Ẹni bẹ́ẹ̀ yẹn. Orí ọ̀fẹ́ ìgbàlà. Tó máa rí bí a ṣe rí Jésù nínú ẹ̀mí lónìí tí a ń rí lónìí tí àwọn katọ́kàn wọn lé tán fẹ́ gbọ́ lójú èmi tó mọ̀ yìí Jésù máa ń lọ sí àwọn ìlú kan àwọn Muslim kan mò ń gbọ́ báyìí ó ń lọ sí Indonesia tó jẹ́ pé wọ́n ti ṣèṣọ́jí rí dáadáa tọkàn wọn lé jigbijigbi nǹkan tó kàn ń ṣe ni pé àkàndé bẹ̀bẹ̀ àfojú ọwọ́ wọn á fi ṣòrí hàn wọ́n bẹ́ẹ̀ ni wọ́n sunkún fún gbàlà. Even till today, the grace for penitency that they will repent, that we receive today as church, they also will receive that. They, just like the way Jesus does today, by going to even Islamic countries to appear to them, those who are hardened, to convert them. You will discover that the multitude will be saved in People's Republic of China. Ẹ̀yin tó ń gbọ́ mi yìí tí yé ẹ̀yin ò bá ṣe nínú kí a rí ẹni tí a kàn má gbélúgbà àlè gba Jésù. You that are listening to me, if your understanding is not open, you cannot accept the Lord Jesus. There must be a revelation in the spirit. The revelation of God made us to be saved. Israel is Canaan. So there will be physical and spiritual manifestation. And they will humble themselves. They will humble and cry for mercy. Lord, have mercy. Who forced you to accept Jesus? It's by revelation. You cried unto God. You gave your life. I knelt on my knee. Cry. Nobody forced me. Nobody asked me. Nobody asked me to surrender my charms. Willingly I threw them away. The same thing, Israel, when the grace of God falls upon them, they will repent. The Bible. Yes. You are reading the Bible. Gẹ́gẹ́ bí ọ̀fọ̀ Adadrimoni, ilé àfonífojì Megidoni, ilẹ̀ náà yóò ṣọ̀fọ̀, ìdílé lọ́tọ̀ọ̀tọ̀, ìdílé Dáfídì lọ́tọ̀, àti àwọn aya wọn lọ́tọ̀. Tí wọ́n lágbára ju tiwa ìbí ẹni ṣọ̀fọ̀ náà ṣe máa ṣọ̀fọ̀ ikú Jésù. Wọ́n máa regret pé wọ́n pa. They will mourn for having killed their Messiah. It's going to be a national mourning in Israel. Family by family, individual. Family. A very mighty revival of repentance. The land will mourn. Yes. Each clan by itself, with their wives by themselves. One clan of the house of David and their wives.
And the clan of the house of Nathan and their wives. Ẹ̀gbọ́n tí Bẹ́ẹ̀lì wí. Ẹ̀gbọ́n tí Bẹ́ẹ̀lì wí. Nígbà tí Paul wá ń bá ń sọ̀rọ̀, ó ní what leads to repentance? Godly sorrow leads to repentance. Ìbànújẹ́ ni wà bí Ọlọ́run. This very godly sorrow will bring them to their knees. Godly sorrow will bring them to their knees. 2 Corinthians 7 ìyẹn wà ara yìí máa ka gbogbo ẹsẹ̀. Godly sorrow. Wọ́n sì máa ṣọ̀fọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí ènìyàn ti ń ṣọ̀fọ̀ fún ọmọkùnrin rẹ̀ kan ṣoṣo. Bẹ́ẹ̀ni. Wọ́n sì máa wà ní ìbànújẹ́. They will regret ever killing him. Bí ẹni tí ń banújẹ́ fún àkọ́bí rẹ̀. Ṣé bí àwọn ló sọ pé kẹ́jẹ́ kó wà lórí wọn? They were the one that say crucify him, let his blood be upon them. They will regret now. The revelation will come. The revelation will come and they will cry out to God. Ẹni tá kò bí ẹ bá kú máa ṣọ̀fọ̀ ní. They mourn as if they are mourning their firstborn. Of course, their firstborn. Tó dédé kú lójijì. They will mourn for their firstborn they killed. That's how they will mourn for Jesus. And they will repent and change to God. Zechariah chapter 3, chapter 13, verse 1. In Zechariah chapter 13, verse 1. Yes. Ìbùkún yóò sí sílẹ̀ fún ilé Dáfídì. Sùtì àjẹsù yọ. Ẹ̀la ṣàmùkì nínú ọ̀bọ̀ nínú ẹ̀bí. Ọ̀bọ̀ nínú ẹ̀bí. Ọ̀bọ̀ nínú ẹ̀bí. Ẹ̀la ṣàmùkì nínú ọ̀bọ̀ nínú ẹ̀bí. Bẹ́ẹ̀ni, a ṣí wọn lójú láti rí pé ẹ̀jẹ̀ Jésù nìkan ló ń wẹ nínú. Their eyes will be open to see that only the blood of Jesus can cleanse them. Iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe láti rà wá padà lọ́jọ́ mẹ́ta. Ìjọ yẹn náà làwọn ọjọ́ mẹ́ta náà máa fi ké. They will mourn for 3 days. Hosea chapter 6. Ibẹ̀ láti sọ ètò ìgbàlà. Ikú Jésù, ìsìnkú rẹ̀, àjíǹde rẹ̀. Bẹ́ẹ̀ ní Ísírẹ́lì ṣe máa ṣọ̀fọ̀ ọjọ́ mẹ́ta. Israel will mourn for 3 days. Ọjọ́ kẹtàlá tó máa gbé wọn dìde. Ẹ wá. Ẹ jẹ́ kí a yí padà sí Olúwa. Ọjọ́ ìyípadà wọn nìyẹn. Nítorí ó ti fà wá ya. Bẹ́ẹ̀ni. Òun ó sì mú wa lára dá. Bẹ́ẹ̀ni. Ó ti lù wá. Bẹ́ẹ̀ni. Yóò sì tún wa dì. Máa kà síwájú. Lẹ́yìn ijọ́ méjì. Bẹ́ẹ̀ni. Yóò sì tún wa jí wa dìde. Àwọn ó sì wà láàyè níwájú rẹ̀. Iṣẹ́ ìgbàlà gidi, iṣẹ́ ìràpadà, ikú Jésù, ìsìnkú rẹ̀, àjíǹde rẹ̀. Bọ́n ṣe máa gbé wọn jáde déwájú Ọlọ́run. Ìjọ yẹn ló máa ní mo ṣe mọ́ wọn lára. Tẹ́ bá ka bẹ̀yẹn dáadáa, ikú Jésù, ìsìnkú rẹ̀ lọ sí ọ̀run àpáàdì. Ìtumọ̀ ikú rẹ̀ lórí igi, ìtumọ̀ ìsìnkú rẹ̀, ìtumọ̀ àjíǹde rẹ̀. Ìjọ yẹn ló máa yé wọn. Ìjọ kẹta yóò gbé wọn dìde. On the third day, God will overlook everything. But they are going to perceive the implications of the death, the burial, and resurrection of the Lord Jesus. Ẹ máa wàásù nǹkan méjì yẹn ló máa mú gbàlà wá. Ọlọ́run gan máa ṣiṣẹ́ lójú wọ́n á rí kẹ́tọ́rí gbàlà. You preachers don't deviate from there. Wọ́n á rí ìsìnkú ẹ̀, wọ́n á rí pé ìdájọ́ wà lórí wọn, wọ́n á ké. Even the people of Israel, they will perceive the death, the burial, and resurrection of Jesus. They will cry that God renew me. I've gone astray. Renew me. Bring my newness. That was actually what we were asked to go and preach. It is then that a nation will be born. It's a day of great salvation. We saw a man traveling. Verse 7 and 8. 66, 7. Ó bímọ ọmọkùnrin kan. Ta ni ó ti gbọ́ irú èyí rí? Ta ló ti rí irú èyí rí? Ilẹ̀ lè hu nǹkan jáde ní ọjọ́ kan bí? Lọ́jọ́ kan. Tàbí a lè bí orílẹ̀-èdè ní ọjọ́ kan náà? A lè bí orílẹ̀-èdè ní ọjọ́ kan. Nítorí bí Síónì ti ń rọbí gẹ́. Bẹ́ẹ̀ ló bí àwọn ọmọ rẹ̀. Ẹ máa ti ń kà pé bí a kò bá tú ènìyàn bí, òun kì yóò rí. Now you conjoin it with the fact that except a man be born again, he can never see the kingdom.
Anyone that is born of the flesh is flesh. And anyone that is born of the spirit is spirit. Salvation has to do with divine touch in your heart. If you gather in the church without a specific touch of God in your heart, the person is not born again. You must see yourself. You see the depravity of your life, and you come to Jesus. You shouldn't justify yourself or come to Him with self-righteousness. You've never seen Him. You've not seen Him. If you see Him, you will penitently mourn. Israel naturally is very proud, and God will drag them in the mud. You that is ordinary man, why are you proud? You are being used by the devil. Look at those abusive languages used against Jesus. But they will identify with Jesus now, and they will cleanse them. They will pardon them. Because you have never seen to hell. If you perceive the calamity ahead of your not accepting Christ, you will cry unto Him. There are dangers ahead. There are dangers and destruction. There are judgments against you if you don't accept the Lord Jesus. Jesus came to bear the evil and judgment. He came to bear your troubles. You think you can get to God without Christ? You know, take your visa now and go to crashing. London. Can they go to London now? Those who blesses, I want to pray for you. Your visa will come. You will go to London. Go to London can and those meet people coronavirus. go to London now with all their visa? They cannot. Take your visa now and go to US and meet coronavirus. They now, if you go to US, you will be welcomed by coronavirus. The church will bounce back. They are coming to meet us. Oh yeah. Your visa, your China visa is ready. Oh yeah, take visa. People giving people anointing for visa to China and the United States. They are frustrated now. Only if it is not very important, don't travel. Even Pastor Adeboye said that after this situation, if it is not very important, don't travel. Anointing for visa. Oh yeah, take your visa and go to India. Take your visa and now go to Iraq. You see Jesus, you will bow. Revelation now. May the Lord open your understanding. May the Lord open your understanding. Whatever will take Israel to mourn, Israel is, they are hardened. They are hardened people. Shout hallelujah. Hallelujah. Jesus told them, Jesus told them that a day comes, you will say, blessed is he that comes in the name of the Lord. Matthew chapter 23, verse 37, 38, 39. Jerusalem. Bẹ́ẹ̀ni. Àwọn ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ni. Máa kà lọ bí tí mo lọ ò tí dé bẹ́ẹ̀. Yes. Bẹ́ẹ̀ni kò fẹ́. Sáàwó, a fi dé yín sílẹ̀ fún ilé ahoro. Mo sì wí fún yín. Ẹ̀yin kì yóò rí mi mọ́ láti ìsinsìnyí lọ. Títí ẹ̀yin yóò fi wí pé olùbùkún lẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa.
That day they will submit and say this. You see Jesus, you will surrender. If you see him, normally you surrender. After this corona, after this, they will surrender to Jesus. Don't mingle with deceivers. Don't mingle. Your visa will come tomorrow. If anybody introduces visa topic on the internet now, people will not reckon with him. People are even hiding. They don't want people to know that they have traveled. Even those who traveled will not even make it known to other people because people will isolate themselves from him. They will run away from him or her. Go and hide himself. Jesus is the Savior. Their understanding will open. Will be enlightened. I call it the spirit of recognition. They will now recognize him. Verse 10. They will now see him and recognize him. Zechariah 12:10. Yes. Zechariah 12:10. Wọ́n sì máa wò mí ẹni tí wọ́n ti gún lé ọ̀kọ̀. Wọ́n á máa wò mí ẹni tí wọ́n ṣe kéne. Tí wọ́n ti gún lé ọ̀kọ̀. They were able to see, recognize me. This is Jesus. Jesus, you are my Savior. You can save me. Gbogbo wọn rí ìyẹn ni wọ́n sọ fún Jòhánù sọ fún gbogbo àgbáyé ní ẹsẹ̀ ìkeje pé àwọn tó gún lọ́kọ̀ pẹ̀lú àwọlẹ̀ wọn rí. Those who pierce him, they will bow before him and identify him. Ọjọ́ ti wà rèé o. This is our own time. Ẹ má sọ dé inú o. Ẹni oníwàásù ẹ má jẹ́ ká miss ẹ o. Àkókò ti wà rèé o. This is our own time. Tí wọ́n ń bọ̀ o. Their own time is coming. Àkókò tọ́lọ́run fẹ́ ká yérí wù rèé o. This is the time God wants to see him. Àkókò táwọn awolẹ̀ rèé o. This time we should bow to him. Tí ẹ bá wọlé báyìí. You don't bow to him now. Ẹ bá yé sọkún nígbà ogun àpàgédóní o. Bẹ́ẹ̀ kò rí ẹ̀kọ́ nígbà ogun àpàgédóní o. During the time of Antichrist. Ẹ̀yin tó bá rí báyìí lónìí. Only you that perceive him today. Á fi ìpèpè yín lọ. You will be raptured. Ẹ pàdé Jésù yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún yín. It will be a day of joy. Your departure will be a day of joy. But now you are in the world. So that you might be light to the world. Told you a fountain will be opened. There will be a fountain opened. Zechariah chapter 13 verse 1. Zechariah 13:1. Ní ọjọ́ náà. Èso kan yóò ṣí sílẹ̀ fún ilé Dáfídì. Àti fún àwọn ará Jerúsálẹ́mù. Fún ẹ̀ṣẹ̀ àti fún ìwà àìmọ́. Fún kíni ẹ̀sùn yẹn wà fún ẹ̀ṣẹ̀ àti fún kíni o. Ìwà àìmọ́. The fountain will be open to the house of David and Jerusalem. Àwọn tó mọ̀ tẹ́ wọ́n ní wọ́n ló sọ pé Jésù ò lè gbani là mọ́. Èsùn kan wà tó kún fẹ́. Ọjọ́ tó ti Jésù yá. Yẹn ni àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí á ní mú ṣẹ
That day, ó ń ṣe lọ́wọ́ lónìí. it's getting Olùgbọ́ mi jẹ́ fulfilled kó ṣe mọ́ ọ lára o. today. Let it be fulfilled in your life Torí today. ẹni tẹ́ ẹ̀rù tẹ́lẹ̀ ló ń bá Corona lọ o. Because Tó people o bá ń gbọ́ mi lónìí that tó o you bá never ti tiẹ̀ envisaged ẹni tẹ́ die ẹ̀rù ló ń today. bá Corona lọ o. Ọlọ́run people fẹ́ gbà that you ní never lákòókò yìí o. envisaged die with corona. Ọlọ́run fẹ́ kẹ́rì lákòókò yìí o. Kẹ́ ẹ bọ́ God lọ́wọ́ ìwà expects you to ayérayé o. accept him. Kì í ṣe to be kú òní ní free from pàtàkì. eternal Ìdájọ́ death. ayérayé ní pàtàkì o. Everlasting judgment is the worst. Kí ẹ má bàa lọ síbi ìdájọ́ For yìí. you not to go there. Àkànmọ́ àgbélébù. Jesus was A sí killed. òkú rẹ̀. He was buried. A gbé èdìdé. And he Tó o bá was wò ó, raised. If you gbogbo look tó unto him, ẹrù burúkú tó rù, ẹrù ìyà tó rù. all the bodies of upon you will roll away. ohun tó kú nínú ayé rẹ Olúwa yóò sọ di ayé. All the good things that are dead in you, God will revive. Àmúdọ̀tun rẹ yóò dé. And your new things will Àmúdọ̀tun rẹ yóò Your dé. new song will Ìbẹ̀rẹ̀ come. ọ̀tun yóò ṣẹlẹ̀ sí ọ. And the new things will Ìbẹ̀rẹ̀ ọ̀tun happen. yóò ṣẹlẹ̀ sí ọ. Your beginning will Ó come to wọnú you. ìjọ àkọ́bí. You will enter Ó into the wọnú church ìjọ of the àkọ́bí. begotten. Ó Church darapọ̀ mọ́ àwọn of the ọmọ firstborn. Amen. You mingle with the church of the Ayọ̀ firstborn. tí àwọn alàgbà wa àwọn àpótélì wa nìyẹn ọmọ Ọlọ́run ni àwọn ń ṣe ní. Say, we Jesus are is- children of God now. Lórí yẹn ni ẹ̀wọ́ irú ìfẹ́ la. Look at the type of joy Bẹ́ẹ̀ ìyá that God Ọ̀rẹ́ fífẹ́ wa. loved us. Tí ó fi pé ara ṣá. To call us Bí ọwọ́ children of God. ọmọ lọ́rùn. nígbà náà. Then, Isaiah chapter 44:22 kí n fi Jeremiah 5:50-20 kí n fi lè lórí ìyókù ẹ̀ máa wo nínú outline lọ́wọ́ wa nílé 44:22. mo ti pa ìrékọjá rẹ rẹ́ ẹ̀rí bẹ́ẹ̀ kò bí àwọ̀ sánmọ̀ sí súdùdù. mo ti parẹ́ ti pẹ́ ibi ikú oró ìgbà tí Jésù gbẹ́bọ lórí ìtẹ́ láti ṣe yẹn. when Jesus took Àwọn his òbí rí. sacrifice to the ìwọ ni throne, kò rí lónìí ọjọ́ tiẹ̀ He has brought it Olúwa ló- away. mo ní òṣọjọ́ ìbínú sí i. God is not angry with you today. Òun ti parẹ́. He has brought it out. Máa bọ̀ yàlàyàlà lálẹ́ Come yìí to o. him now. Máa bọ̀ yàlàyàlà pé Come. mo dé o. I have come, Kò O ṣe bí Lord. akọrin yẹn. Bí mo ti rí. Just as I am. Ṣàwárí Just as I am. ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀ kò ṣe pẹ̀lú wípé kí wọ́n olùgbàlà mòdì. Mo ti parẹ́. Kò ṣe pé mo parẹ́. I have Èmi ò rí blotted ẹ̀ṣẹ̀ it níbẹ̀. out. No Èmi ò more rí ẹ̀ṣẹ̀ sin. déédéé níbẹ̀. No more iniquity. Tí ẹ̀ṣẹ̀ in bá that. dẹ̀ ti kúrò, ibi ò lè bá ọ láyé. And once sin is taken away, Ọ̀tá ò no lè evil jẹ́ ọ́ can níyà. befall you. Amen. No evil Ilẹ̀ ò can ní afflict dojú you. ìjà kọ. And the Amen. ground Àwọn will àmì not wage war ìdùnnú nínú against you. ayé rẹ. And God say we never Jeremiah have any chapter hand in 50 your verse life. 20. ní ọjọ́ wọn ni Tẹ́ ń bẹ̀rù nígboro pátápátá. All that you Tẹ́ ń bẹ̀rù dread nígboro in pátápátá. town. Mo sọ, mo pariwo ẹ̀ lọ́jọ́ All Sunday. that you dread in Ẹ̀ṣẹ̀ town. ní pàtàkì. Ẹ jẹ́ ká yọwọ́ ẹ̀ṣẹ̀. Let sin be removed from Ẹ your jẹ́ ká life. yọwọ́ ẹ̀ṣẹ̀. Let sin will be O ní removed. ṣe kankan nípa You rẹ̀. can't do anything about it. Ṣé yìí? Ṣé ọwọ́ mi? Not the labor. Ó sì ẹ̀ṣẹ̀ Fulfill your law. ìtara ikú ara. My zeal, no responsibility. Olùdíje bí sọ títí wọn kò tẹ̀ fẹ́ títí wọ́n ní kọ́ lọ́ọ̀lì gbọ́dọ̀. Ẹsẹ̀ ogún Jeremiah 50:20. ní ọjọ́ wọn ni Bẹ́ẹ̀ni. àti ní àkókò náà Ní àkókò. ni Olúwa wí Bẹ́ẹ̀ni. a ó wá ìṣedéédé Ísírẹ́lì kiri A ò ní rí. ṣùgbọ́n kì yóò sí mọ́. Nítòní, àṣedédé tirẹ̀, a ó wá, a ò ní rí. Amen. Your own sin will not be found again. Wọ́n ní kó o má dára rẹ lẹ́jọ́. Kò Don't sí condemn ìdálẹ́bi yourself. ní You are ìsinsìnyí. a Christian, no more condemnation Tó o bá ti for gba you. Jésù, a ó wá No ẹ̀ṣẹ̀, a ò ní rí. condemnation. Your sin will be found no more. Ẹnìkan ò ní ka ẹ̀sùn sí Ọlọ́run. Nobody can
count any charge lọ́jọ́ náà against àwọn you. wa ò ní rí. That day, the sin of Israel will not be found. Bíbélì àwa ṣẹ mú wọn lára. And Bible will be fulfilled in their life. Ìgbà ẹni májẹ̀mú tuntun máa ṣẹ. That is the new, when the New Testament will be Eléyìí fulfilled in táwọn their arígbà life, lónìí. which we enjoy today. Èmi yóò kọ òfin mi sínú That I wọn. will write my law in Inú their ọkàn wọn heart, lèmi yóò kọ sí. and I will write it in their heart. Ẹ̀ṣẹ̀ wọn àti àṣedédé wọn èmi kì Their yóò sins rántí. will be noted, Níbi tí ìbúkúrò ìbá wà, ìrúbọ fún ẹ̀ṣẹ̀. and when this type of removal is, there is Why no she more wear sacrifice body for too? sin. They will stop Àwọn eléyìí sacrificing. ṣíwọ́ ẹbọ tútù. Cease from sacrificing. Tọ́rọ̀ bá wọlé lálẹ́ yìí kó képe If Jésù the kó word of wọlé. God comes in tonight, Àwọn cry ẹ̀ṣẹ̀ kúrò unto lórúkọ God. rẹ̀. Sin will be removed from your name. Òun múra dé ìpadàbọ̀ Jésù. You are preparing for the second coming of the Lord Jesus. Ẹ̀yin ẹni Jésù máa kó lọ. Those are the people that will be raptured Gẹ́gẹ́ bí ẹni ìrìn àpadà. as redeemed. Ọjọ́ tí Ísírẹ́lì rè This one for Israel. lórí ilẹ̀ ayé náà ti máa rí eléyìí. This will happen in this Kí Jésù world tó ṣe ìjọba ẹgbẹ́. before the millennial reign starts fully. Ọjọ́ ti wà rè o. This is our own time. Òjò àròkúrò tí wọ́n nìyẹn. That is going to be their own later reign. Òjò àròkúrò tí wa ló ń ràn lọ́wọ́ báyìí. Our own later reign Kódà is tí wọ́n á on dé máa now. rọ̀ tó máa lágbára. Ours will Bóyá still kòrónà fall virus sí gan ló máa gbé in wa. a very mighty way. Maybe Bóyá this ló máa gbé very wa. situation Torí by mo ń usher wò pé in. ìjọ máa gbé náà jẹ lẹ́yìn kòrónà I virus. discover I am Amen. perceiving that the Bóyá church will be àkókò ìgbà set ní gbogbo on àgbáyé fire of the lọ́dọ̀ máa Holy Ghost. kó tó fẹ́ kó gbogbo àwọn ọmọ ìjọ Ọlọ́run tó bá yẹ kó kó gbàlà kí àkókò kèfèrí tó tán àkókò ẹ̀rí. Maybe the God is going to baptize us in the liquid fire of the Holy Ghost. Òjò gbọ́dọ̀ rọ̀ lé wa lórí lákòókò There yìí. must be God outpouring can of the leave the Holy church Ghost. like this to mingle with the world. Kì í ṣe bí ìrìn àjò kò jáde dẹ̀rẹ̀ kò jọ kí ní tà ń bá kiri ìlà máa bá lọ. Kódà tó bá láwọn nǹkan tó kí wá láyà bí onígbàgbọ́ àròkúrò ìjọ àwa ń retí rẹ̀. If there is any hope we are focusing God on will still in this visit world, his church. is the baptism in the He cannot liquid be a fire. liar. He will do that for us. Today is your day. Òní lọ́jọ́ tirẹ̀ o. Today is your day. Òní ìmọ̀ lọ́jọ́ tirẹ̀. Let's bow our heads and pray. Ẹ jẹ́ àtẹríba ká gbàdúrà. Torí kò ní pẹ́ dé o, Jésù ò ní pẹ́ dé o. It won't be very long. Jesus comes. Thank you, Father. Oh, sure. Thank you, Jesus. Oh, come for show me. Do me, Lord. Oh, beg me, Lord. Oru aishe dede. Oru aishe dede. Fún ìtẹ́wọ́ gbà mí. Fún ìtẹ́wọ́ gbà mí. Heavenly Father, we thank you for your mercy. Thank you, Lord, because of your loving kindness. Thank you for your minister you have used. Thank you for your children you've dispersed your bread to. Thank you, Lord, for the revelation of the word. Thank you because this is our own time. And thank you because you know how to preserve your own children. Thank you because all things works out for good unto them that love you. I will thank you, Father, you never invited us for destruction or evil. We are in the world as lights. We are in the world as disseminators of your word and the gospel. Lord, we know that the situation we find ourselves in the world today, we work out for excellence unto all your children in the world in Jesus' name. Amen. And the purpose of delivering this message, you will fulfill in the lives of the hearers in Jesus' name. Amen. Your minister you have used, you will rekindle him with the Holy Ghost in Jesus' name. Amen. Where we need necessary adjustment, Lord, you give us grace to do so in Jesus' name. Amen. In Jesus Christ's name I pray. Amen. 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 Òkú fún ẹ̀ṣẹ̀ mi, ó gbé ẹ̀gún mi lọ. Olúwa ṣe dédé. Fún ìtẹ́wọ́ gbà mí o. Ìtẹ́wọ́ gbà mí. Láti mú mi délẹ̀. Ó ti gbé ìkorò mi lọ. Kèmí balẹ̀ láyọ̀ láyé.
òkùnjà àjàgà mi bọ̀. Jésù fanú gbà mí. Jésù fanú gbà mí. Láti mú mi délé. Láti mú mi délé. Òkú fún ẹ̀ṣẹ̀ mi. Òkú fún ẹ̀ṣẹ̀ mi. Ògbẹ́gùn mi lọ. Ògbẹ́gùn mi lọ. Òru àìṣedédé. Òru àìṣedédé. Fún ìtẹ́wọ́gbà mi. Fún ìtẹ́wọ́gbà mi. Láti mú mi délé. Láti mú mi délé. The love of God, the fellowship of the Holy Spirit, Amen. be with us now and forevermore. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.